ìyàwó Tinubu ránṣẹ́ sáwọn ọmọ Nàìjíríà ó ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ta àkàrà àti kúlíkúlí. Aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ti gba àwọn aráàlú níyànjú láti bẹ̀rẹ̀ àwọn okòwò kéékèèké bíi títa àkàrà, àgbàdo sísun àti kúlíkúlí nítorí àwọn iṣẹ́ wọ̀nyí kò nílò owó púpọ̀ láti bẹ̀rẹ̀ tí wọ́n sì lè jẹ́ ọ̀nà láti rí ọwọ́ mú lọ sí ẹnu. Nínú fọ́nrán fídíò kan tó ń tàn káàkiri lórí ìtàkùn ayélujára eléyìí tó sì ti fa oríṣiríṣi àríyànjiyàn báyìí, ìyàwó ààrẹ sọ pé ìjọba ti ń gbé ìgbésẹ̀ láti pèsè ìrànlọ́wọ́ owó àti àwọn àtìlẹ́yìn mìíràn láti ran àwọn aráàlú lọ́wọ́ láti mú ìgbésí ayé wọn rọrùn kó sì dára. Gẹ́gẹ́ bó ṣe wí, à ń gbìyànjú láti fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí nírètí láti bẹ̀rẹ̀ iṣẹ́ títa àkàrà kò nílò owó púpọ̀. Bákan náà, títa àgbàdo sísun àti kúlíkúlí kò nílò owó ńlá. A kò yá wọ́n sí owó, a fún wọn ní ìrànlọ́wọ́ owó ni, a sì ti gba wọ́n níyànjú gẹ́gẹ́ bí agbára wa ṣe mọ̀. Olúrẹ̀mí Tinubu tó sọ pé ìjọba ti ń ṣe àtìlẹ́yìn fáwọn aráàlú gẹ́gẹ́ bí agbára àti ọrọ̀ tó wà lọ́wọ́ rẹ̀. Ó fi kún pé òun tìkálára òun ti kópa nínú oríṣiríṣi ètò ìrànlọ́wọ́ nínú ẹ̀ka ìlera, ọ̀gbìn, ẹ̀kọ́ àti ètò ìdókòwò fún àwùjọ. Ó ní gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi ni mo ti fi ń ṣe ìrànlọ́wọ́, mo sì máa tẹ̀síwájú láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Àwọn wọ̀nyí ni àwọn ohun tí a ti ṣe. Àmọ́ ṣá, àwọn aráàlú ti sọ pé kí ni ìyàwó ààrẹ fi àpẹẹrẹ rẹ̀ lélẹ̀. Wọ́n ní tó bá kọ́kọ́ gbé apẹ àkàrà kaná, nígbà náà làwọn yóò bẹ̀rẹ̀ títa àkàrà àti sísun àgbàdo.